Bismillah ar-Rahman ar-Rahim. Doctor praise and repeat. Alafia. Angeli mi onisu. Oluwa oguwa to. Lola ko baya ku Olorun Oba. Ewe nje. Lola ko baya ku Olorun Oba. Ewe nje. Ewe ewe aje. Ewe nje. Awon le mi da bo sun mi lo jadi. Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allahun Oba. Iwo lo pamo, iwo lo bara jade. Ye, Allah agba yi dani o, ara to woda sa lo denda. Eyi to ni ka wa ma fe we da la den fi da. Iwo sa lo ni kokoro gbogbo emi neniyan. Fasikuru ni wa ina se mo lu. No, no, many are going to be fair. But we, you must see, we get a new name. Can you cut him off a salary for what? None be as a man low a wee woo from a pattention. You as a man low a wee woo from a pattention of my new name. Àìsàn ó kéré tó bi ọlọ́mọ fi ṣe nìkọ̀ọ̀kan wa àìsàn tó ṣe ìdá ẹ̀dá ìrójú tú ẹ̀ ọlọ́mọ fi ṣe nìkọ̀ọ̀kan wa gbogbo wa náà ni aláìsàn àyàfi ẹni tí ọlọ́mọ mi bá wòsàn wá sẹ́ni tó dápé tán lé ayé dọ́pọ̀ tó ń tọ́jú èèyàn náà òun náà nìkan tó náà ń tọ́jú inú ara dọ́pọ̀ tó bá ń tọ́jú aláàárẹ̀ òun ṣe pé bóyá nítorí pé ó tọ́jú aláàárẹ̀ òun náà ní nǹkan náà tí wọ́n máa ṣẹ̀wọ̀n náà ẹ̀ tó fi ń jẹ́ pé ọlọ́ọ̀ba nìkan òun ni ọba àlàáfíà gbogbo wa pátá òun náà ni aláìsàn àyàfi ẹni tí ọlọ́run bá mi bá wòsàn gbogbo ẹ̀dá tó bá wà nù àìsàn ẹ̀jẹ̀ rúru kí ọlọ́ọ̀ba mi ọlọ́jú ìní ọba tó da ewé tó da igbó tó fún àwọn kan ní mà bí wọ́n ṣe máa ń lo ewé àti egbò tí wọ́n sì fi ń tọ́jú àìsàn ìyẹn lóríṣìíríṣìí ọlọ́ọ̀ba mi náà òun náà ni ó dá àìsàn ó sì dá gbogbo nǹkan tí èèyàn máa fi tọ́jú ẹ̀ àyàfi nǹkan tí a bá mọ̀ lóko gbogbo ẹnikẹ́ni tó bá wà nínú ipò àìsàn lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí kí ọlọ́run kó wá wọ lórúkọ ẹ̀ ó ní òun ni ọba yá sálám wá fún wọn ní àlàáfíà ní gbogbo ibikíbi tí a bá wà sẹ́rí hypertension ó jẹ́ àìsàn kan tó jẹ́ pé àwọn tó bá ń ṣe gan wọn kì í rò ó ti tẹ́lẹ̀ ìyẹn hypertension ṣé wàá hypertension ó tún wá máa mú àwọn nǹkan míì mọ́ra ẹni tí ẹ̀jẹ̀ rò bá ń dà láàmú tí ò bá tètè tọ́jú ẹ̀ ó lè di stroke àìsàn tí ò wà ní gbógun tí ń ràn yàn lọ sọ́run àpàpàǹdodo ọlọ́mọ fi ṣe ní kọ̀ọ̀kan wa bí a ṣe máa ń lo ewé ewúro òní mo máa fún wa ní òní bí a ṣe máa ń lo ewé ewúro òní mo máa fún wa ní òní ẹ rí tabari ewé ewúro tútù tabari ewé ewúro tútù ẹ jẹ ká gbó ká fi omi gbó a lè gbó omi yìí kó pọ èyí tí ó mọ tó wa mọ dáadáa tó bá jáde ta ní freezer tàbí fridge a lè preserve ẹ sínú fridge yàtọ̀ sí èyí tá a gbé sínú fridge fọjọ́ kan lẹ́yìn tẹ́ ń pinná lò tí wàá lọ bàjẹ́ ńjọ́ kẹta kò tiẹ̀ lè bàjẹ́ ná àmọ́ ẹ jẹ́ ká máa preserve ẹ sínú fridge ẹ jẹ́ ká gbó ewé ewúro nìkan ni ká gbó tá a bá ti gbó ẹ jẹ́ ká fún omi a lè fún bíi 2.5 liters a lè fún bíi 5 liters tá a bá ti gbó ẹ wá jẹ́ ká bu iye tó bá jẹ́ pé 2.5 liters la gbó ẹ jẹ́ ká bu iyọ̀ 1/2 spoon sí i ká ṣíkì ẹ papọ̀ kẹ́ni náà kó mọ̀ ní tumbler kọ̀ọ̀kan ní ojoojúmọ́ tó bá jẹ́ pé 5 liters la ṣe iyọ̀ síbì kan ní ká bù sí i
ta ba ti gboyo sibi kan se je ka shake po eni to ba ni aisan ejiru mo ko die die bi a se mo le wo na ni mo wa fun wa ni oni oro mi oni ju bayi lo to ba ri gba mi a ton mo oro mi to ya to si eleyi wa e ma gba bi la subscribe sori to kile ko fun wa ni anfani lura nkan mi ta ti se ati eyi ti a ti se tori pe eyi ti a ti se o poju eyi ti a ti se lo to o dabo.